mo tún dé sórí ètò yín ètò wa ọgbọ́n àgbà. èmi náà ni ọmọ yín èèyàn yín ọ̀rẹ́ yín Omilani Olúdáre Àrẹ̀mú ọmọ àdùbí like father like son ọmọ bàbá tó ń pè léegun létí ń lọ ẹlẹ́rẹ́ àdùbí òòṣà ńlá ni mí tí ń gbélé tí ń fọ ohun ẹlẹ́rìn àgbélémọ tó ń ṣe lóko Àrẹ̀mú eléèmọ̀ ṣe gidi. mo tún ti mú kinní òun wá fún yín o lórí ètò wa lórí ìkànnì yín ọgbọ́n àgbà. ẹ rí mo tún fìlà mi gẹ̀. ẹ wò ó kí mo mú wá ọṣẹ àṣínà ẹ̀bẹ̀ àwọn àgbà. bẹ́ẹ̀ ni ẹ mọ̀jà dáwó náà ẹ bá ń wá ẹ̀rọ alámọ̀dí ẹ̀ èso wéré ń jẹjẹ èèyàn ojú ológbò oró 21 ọ̀kànlélógún lẹ́wàá. bẹ́ẹ̀ ni ẹ wá bá ń wá ìyàgbẹ́ adìyẹ tó gbẹ díẹ̀. ẹ rí bó ti lọ́hùn ẹ mọ́ tẹ̀lé tẹ́ ẹ bá ti wá a ó lọ gbogbo rẹ̀ a ó lọ papọ̀. tá a bá ti lọ lójú ọlọ tó kúnná a wà á mọ́ṣẹ́ dúdú a fi kó a tún gún ọṣẹ yìí a gún ọṣẹ yìí a gún dáadáa. tá a bá ti fi kó ó dínú gbá ìgbà ọlọ́mọ rí ni o a kò bẹ̀. nígbà bá ti kó sínú gbá yìí ẹ wo kò sí nǹkan méjì o ó di wíwẹ̀. àmọ́ tá a bá fẹ́ wẹ̀ ẹ́ nǹkan tá a mọ̀ wíìrè ẹ̀yin ayé ẹ yọ́nú sí mi ẹ̀yin ìyá ẹ yọ́nú sí mi gbogbo bí bá ń lọ lénìí gbogbo ẹ̀ ń bá ti rí mi ó ṣíjú àánú wò mí ẹbí àwọn àgbà tó dájú ni ó dájú ó tàdá bó ti rí nù. eku tó ń dagbóró ò tó nǹkan ẹ là á lò ó ẹ padà yìn mí láwo. èmi náà ni o Omilani Olúdáre Àrẹ̀mú ọmọ àdùbí like father like son ọmọ ọba tó ń pè léegun létí ń lọ ẹlẹ́rẹ́ àdùbí òòṣà ńlá ni mí tí ń gbélé tí ń fọhùn ẹlẹ́rìn àgbélémọ tó ń ṣe lóko Àrẹ̀mú eléèmọ̀ ṣe gidi àgbàkin ọ̀pẹ̀lẹ́rẹ́ àdùbí là ẹ ṣe púpọ̀ iná ò ní tán wò.